you. I'm coming to you live on HCS TV. As you can see, we are in Lagos right now, and you can see everywhere is being locked down. Police are doing their perfect work on roadblocks, but people are lamenting so much about this lockdown. Well, I really can't speak for them, but I would like us to go out there and hear other people's view to know what they have in mind concerning this lockdown. Thank you. Nijola Iwaju Festus. So what is your view concerning the lockdown going on in the country? Okay, it is a good development that we stay inside now, because following the order of the president, it will bring up certain things that we are looking for. Those that are affected by this ailment, they will easily be recognized. If truly there is anybody around here being affected by the disease or the ailment. However, since morning, everybody stayed indoor. We just come out to buy food items, then we go inside. Only few buses move around. Sometimes some come around to sell water, essential items, food items like bread, and some other items. This is just my opinion. So what do you want the government to do for you? What we want the government to do for us, if you look at the area, you will know that this is more or less a village. Now, we want the federal government or the state government to support them with relief materials like money. None of us has ever received anything here. Only few privileged working are able to fend for themselves, but others do not have money, and they are expecting. They heard about government sending money, 8,500 from Atiku, from federal government 10,500, but nobody has received anything so far. But we are still expecting government, because we know they will remember us, and we want the federal government and the state governor Sanwo-Olu to remember and to this area for good, to supply us just the way they've done at Surulere and other environs of Mr. Austin. So what do you say about this lockdown in Lagos State? I love the what government have done for all these things, because it's for our safety of the people, because we know all these things that is happening in the world, they are right to tell us to stay at home, but they have to find solution for us to be feeding. Let them send food to all the local government, so that they can share it for us, so that we won't stay hiding in the house. Please let them talk to them and let them send something to us, and someone should do something for it. Mr. Janet Makinde. So what do you say about this coronavirus issue going on in our country presently? It's a pity that this is happening to us. But I think the government is trying her best by asking us to stay at home, so that we will curb the spread of coronavirus. Okay, we can see that you've been doing the work of a good Samaritan, sharing food to people. So what do you advise our people? Because so many people are lamenting over this issue of staying at home without food and other things. I think the markets are open. The markets are open, so people can go and buy their food. But the people we are caring for are the people that cannot afford to help themselves. They are the ones we are caring for. Now we came here, we gave some food to the police people, because they are also working under normal circumstances. They will run their duties, they will go home and take care of themselves. But now they are on the road 24/7. So what's your prayer for our country, man? My prayer is that the Almighty God will stop the spread of coronavirus all over the world and in Nigeria, because we do not really have the capacity that other countries have, and they are still dying. So we thank our government for what they are doing. The best treatment for this is to stay at home. Since when have you been in Lagos State, sir? I've been in Lagos since 2000. All right. What do you do, sir? I'm a business person. Okay. Like, concerning this ongoing COVID-19, what is your take about it, sir? My take about it is that what is going on, let God just have mercy on us and have mercy on our sins. Let's go us to free us from this disease. And my second take again about it is about the government. They are not doing anything. Are you getting me? Nigeria is the best. In fact, I don't know, God bless us with everything, but I don't know why else we came in ourselves. Things like this want to happen. I think we could have shared to the masses something and it's little to sustain themselves. There are people that are aiming through daily. Are you getting me? And people that are aiming daily, there are more than people that is aiming salaries. At least government shouldn't do like that now. Let us think about you and I. Don't think about only yourself. Don't think that you might be in a upper seat tomorrow. You don't know about tomorrow's.
Are you getting me? Already, the current shutdown, that there's no work, there's nothing. What is your take? How has that affected you, sir? It has affected me. There's no food. Nothing is going on. Okay, so what do you say about the lockdown going on in the state? Okay, because of this coronavirus, they close everywhere. They say nobody should open shop, and our exam too, they close school. When Ebola come out, they no access to close school. Like Corona now, they access to close school. Everything we hear, they have already go away from our brain. We don't even know anything again. But you know there is difference between Ebola and coronavirus, and the effect of Ebola and coronavirus. There are two different things. So the reason why the schools are being closed down and other places are being shut down is because of immediate infection. Okay, so what exactly do you want the government to do? We want them to provide everything we need in our area, because some people, they used to manage. Maybe it's their business that they are doing that. Like this woman now, she's managing with her indomie. She's not saying them, they cannot survive. So they should bring many things to our area and share and give us more things. So that's what I have to say. Company Shitu Adigun. Ọ̀dà kí lè rí sí ọ̀rọ̀ lockdown tó ṣẹlẹ̀ nílùú lọ́wọ́ yìí. Nǹkan tí mo rí sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ìlú ni pé Ọlọ́run ọba nìkan ló lè kó ayọ̀ nínú ẹ̀, because bí ìlú ṣe ń lọ lọ́wọ́ sìn àwa tá jẹ́ ọmọ Nàìjíríà rere inú wa dùn sí nǹkan tó ṣẹlẹ̀ sí wa, àná àwọn èèyàn tó dẹ̀ tún jẹ́ èèyàn tiwa náà lọ́tún lọ́sì ó bà wọ́n nínú jẹ́ gidi gan. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí Ọlọ́run nìkan ló lè kó ayọ̀ nínú ẹ̀, because àwọn ìlú tó wà lókè lọ́tún lọ́sì náà wọ́n ti kópa lọ́tún lọ́sì wọn ọ̀rọ̀ náà àbáyọ, so àdúrà lókùtà lè fi jagun kọ́lọ̀ kó wá fún wa ṣe olórí àdúrà nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé tí àwọn ìjọba ṣe ni pé kí a síra mọ́lé ká má jáde fún ọgbà díẹ̀ nítorí ohun tó ń ṣẹlẹ̀ torí àìsàn tó wà káàkiri, so kí ni ìdí tí ẹ̀yin tún ṣe tó wá jáde síta? Ìdí tá a fi jáde síta ni pé Ọlọ́run ló lè ṣàánú ẹ̀dá, ìka ò dọ́gba, ohun tó ń wù èmi kọ́ lóhun lágbájá kì í tó wà lọ́tọ̀ àtòsí wa, because àtijọ́ àti mú wa Ọlọ́run máa kó ṣòro ṣe fún wa. Ẹni tẹ́ni ká jókòó sílé, kí ni nǹkan tẹ́ gbé kalẹ̀ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó fún wa nímọ̀ràn pé káwa máa jókòó sílé, ẹni máa jókòó sílé fún yàn á ń fún kan àti gbóúnjẹ lẹ̀ lọ́tọ̀ àtòsí, ebi ò nípa ọmọ, ebi ò nípa ayé, ebi ò nípa àwọn aláyíká wa lọ́tún lọ́sì. Wọ́n ní tí ò bá sí oúnjẹ àǹfààní kò lè ṣe kí ni, kò lè lókun ara. Oúnjẹ lọ̀rẹ́ àwọ̀ tí òyìnbó bá dẹ̀ jẹun Ọlọ́run máa kí ẹ ṣe kí ni, kò ní stroke, tí ò bá ní stroke gan oríṣiríṣi àrùn ló lè ṣẹlẹ̀ sí ẹ, because tó oúnjẹ bá jí wà nínú ó di dandan kára mókun láti lè lọ fíbi tó bá wọ̀n lọ́tọ̀ àtòsí. Ẹ̀dá tí ò jẹun ó túbọ̀ ń dákọ̀ ara ẹ̀ nílé. So kí lè wá fẹ́ kí ìjọba ṣe fún yín gangan? Nǹkan tá a fẹ́ kí ìjọba ṣe ni pé kó mú gbogbo bùkátà tó ń ṣẹlẹ̀ lọ́tọ̀ àtòsí yìí kó kú bá a sọ́dọ̀ odidi. Ọ̀nà tó dẹ̀ lè fi sọ́dọ̀ dé ni pé tó bá fún wa ní oúnjẹ jẹ á tún fún wa ní owó láti fi bá ọkì wa lẹ́yìn. À ní lè máa rárùn pé nítorí pé àwọn jáde láti lọ wá jíjẹ mímu à lè ṣe kí ni, àmọ́ máa jẹ́ ẹ̀dùn ọkàn fún wa. Bọ̀ nígbà tí owó bá wà lọ́wọ́ kálukú ọ̀tọ̀ àtòsí bó ṣe tọ́rọ bó ṣe sì ìtọ́wé fún àwọn ìlú tó wà lókèrè, ìlú kéréje tó wà nílùú òkèrè tọ́dà ṣe kí ni tó ń ṣàǹfààní ẹ̀, ó tẹ́ àwọn ọgọ́ náà lọ́rùn láti jókòó sílé, because kéèyàn bá nìkan lápò kò lè jókòó sílé. Ẹ̀dá tó ní owó lọ́wọ́ tó jókòó sílé kò jókòó lásán, ó ní tọ́lọ́ kọ́bọ̀ yọ láti bọ́ ẹbí àrẹ ọ̀rẹ́ ojúlùmọ̀, bọ́ tí ò bá dẹ̀ ti sówó lọ́wọ́ ẹ̀ ó ti dòkú èèyàn nìyẹn. So kí ló àǹfààní jókòó sílé láì fún wọn lóúnjẹ láì fún wọn lówó, okun ara ní gbogbo yẹn dìfò fún, bọ́dé bá dẹ̀ ti fún ẹ̀dá lọ́tún àtòsí ó di dandan kí kálukú ó ṣe kí ni, kí dùnú àti ayọ̀ kó wọlé. Wálé Akànnà Látúndé ọmọ bínú yọ. Èrò ọkọ yín lórí ọ̀rọ̀ lockdown tó ṣẹlẹ̀. Lockdown tó ṣẹlẹ̀ yìí kò sí wàhálà rẹ́nù, wàhálà wà gidi nítorí pé a jẹun, ẹni ká gbélé àrówó àrí nǹkankan, agbọ́ ní Amẹ́ríkà, agbọ́ ní Enugu, agbọ́ ní Ghana, ọ̀nà fún ọ ní $1 billion naira, fún kíníkan mílíọ̀nù, gbogbo Dangote $1 billion ló fún wa, Àtíkù $500 million níbo ló wọlé sí ẹ̀chá àtọ̀rọ̀ síra wọn. Àwọn sínétọ̀ ló lè ṣe gbogbo ètò tó ṣe yìí, sínétọ̀ aláwọ̀ sì wọn lásán ó ti sanwó wá lẹ́kọ̀ọ́ yìí, sínétọ̀ aláwọ̀ sì wọn ti sanwó yìí, rẹ́ǹtì wa aláwọ̀ sì wọn ti sanwó yìí, níbo ni wọ́n wà, ṣé wọn ní fámìlì ni, fámìlì wọn jẹun náà wọ́n mú wọn jẹ gbogbo ẹ̀. Kí ni káwọn wá ṣe, àwọn ní kankan lọ́wọ́ ebèrè wọ́n mọ̀ mí dáadáa, Wọ́déṣ assistant secretary local government Wọ́déṣ ni mo wà ní Lagos mainland, ibẹ̀ ni mo wà. Kọ́ ṣèlú dáadáa, gbogbo èrè tó ń ṣe yí àwọn fẹ́, kọ́ ṣò wà nù tẹlifíṣàn kárí èmi kan fẹ́ di. Pé Sàlámì. Kí ni nǹkan tẹ́ rí lórí nǹkan tó ṣẹlẹ̀ níbi tí wọ́n ní kí a má jáde nílé ká sẹ́ra mọ́lé báyìí? Gbogbo nǹkan ní ká wọ́n jáde, wọ́n ní kò rú àwọn òmọ Ọlọ́run ní jẹ́ àmọ́. Àmọ́ ebi kò sí nǹkan kan.
ọkùnrin tó bá wa ń bí ìsìn lónìí kan fún wa lẹ́jà ńgbà tá a láàrin nǹkan kan ní ìjà dúró lé kò sówó kò sí nǹkan kan ẹlẹ́gbẹ́ pàǹgbà bára lè tẹ́sẹ̀ títì ni wọ́n ní wọ́n fẹ́ fún wa lóúnjẹ fẹ́ fún wa lówó àrí nǹkan kan ilé tán dẹ̀ ní ká jókòó wà lówó lọ́wọ́ tẹ́lẹ̀ ni wọn bàbá yìí fi bá wa ń bí ó dẹ̀ béèrè àlàyé lọ́wọ́ wa ó ní kan fún wa lẹ́jà ó ní àtúnrà láàánú wọn bá fún wa lówó ó bá yẹ pàrọ̀ wà wá náà jókòó lé kí wọ́n fi ṣe tán fẹ́ ṣe àjò wa náà náà fẹ́ fi dáàbò bò wá ni àmọ́ ká máa kú nítorí ebi torí gbà tó yìí bá dé òye ebi lágbára kò ṣeé lóògùn sí báyìí pé òyìnlá tán bá lóògùn agbádùn àmọ́ bébí bá ń pààyàn wọn bá lóògùn irọ́ ni olúwa kú ni kí wọ́n ṣàánú wa wọ́n bá fún wa lówó wọ́n sì fún wa. gómìnà ni Mr. Samako chairman taxi park. ok kí lẹ rí sí ọ̀rọ̀ lockdown tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. ọ̀rọ̀ lockdown tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí ìjọba ò ṣe dáadáa rárá o ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ náà ọmọọṣẹ́ wa hand to mouth tọ́wọ́n bá ṣiṣẹ́ lè dé níjọ́ kan wọn ò lè jẹun ṣé wọ́n fẹ́ kọ́ máa lọ jalè ni wọn ò dẹ̀ make provision pé gbogbo àwọn ọmọ tó ń wàdà ń fún sìn lábẹ́ bí nsìn tọ́wọ́n bá ṣiṣẹ́ wọn ò lè jẹun kò dẹ̀ sí provision a lọ sí council wọ́n lọ sí everywhere wọn ò fún wọn ní anything ìjọba àbẹ̀ àwọn ìjọba wa kàn jọ consent material jáde oúnjẹ táwọn ọmọọṣẹ́ wa máa jẹ tẹ́bi ò ní pa wọ́n. gẹ́gẹ́ bí tí wọ́n ní ká máa ṣe káàkiri ẹ̀yin gẹ́gẹ́ bí alága àwọn onímọ́tò níbí báyìí ǹjẹ́ ẹ ní sanitizer tẹ̀ ń fún àwọn èèyàn yín tí wọ́n ń lò bí nose guard àbí glove tí ẹ̀ ń fún wọn láti lè fi protect ara wọn. tí a bá operate gbogbo material la nílẹ̀ pàtàkì náà a operate wọn à ṣiṣẹ́ so kí la fẹ́ ṣe ẹjọ́. sókè ní pàtó nǹkan tó fẹ́ kí ìjọba ṣe fún wọn. kí ìjọba ṣe kọ́kóúnjẹ wá sí gáràjì wa ń bí ni o ebi ń pa ọgbà àwọn boys Adékúnlé lẹ́gbẹ̀ẹ́ ilé MRS taxi park ebi ń pa ọgbà àwọn ọmọọṣẹ́ wa tó wà ń bí ẹjọ́ ẹ ràn wá lọ́wọ́. Sadama Bíọ́dún. lockdown tó ṣẹlẹ̀ báyìí. ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí lóòótọ́ fún safety wa ni but àdẹ̀ní kò dáa but kó tó sọrí nǹkan báyìí àwọn aráàlú ibi tí wọ́n ti ṣe ní ibi tí wọ́n ti ṣe lọ́hùn ó ní nǹkan tó ń fún wọn wọ́n fún wọn lówó wọ́n fún wọn lóúnjẹ but nídìí tí wọ́n á ń bí báyìí wọ́n fi wá sílé pé ká wà nínú ilé ká má ṣiṣẹ́ kò sówó kò sóúnjẹ àwọn bá wa bẹ Sanwó-Olú kó ṣe kí ni kó náà ṣe kí ni kó ṣàánú àwọn aráàlú ààrẹ oúnjẹ jẹ o. ẹ̀yin gẹ́gẹ́ bí ọlọ́jà báwo lọ́rọ̀ ọjà yín. ọjà wa náà ọjà ò yá wọ́n ti wá gbó orí gbogbo ọjà indomie tá a rà ní 1,008 ó di 2,300 naira owó gàrí tá a rà ní 400 naira ó di 1,000 naira wọ́n fowó sí gbogbo nǹkan ṣe bẹ́ẹ̀ ní tó bá ní wọ́n tó máa lọ sọ́jà lọ́ra nǹkan àwa ń sìn iṣẹ́ dídà wa ń ṣe tábàdẹ̀ tajà àṣekínni ànílò tó fi máa jẹun nínú ilé torí bẹ́ẹ̀. kí ni nǹkan tẹ́ fẹ́ kí ìjọba ṣe fún yín gangan. wọ́n yẹ̀pù wa ni kọ́ ràn wá lọ́wọ́ ebi ń pa wá kọ́ ràn wá lọ́wọ́ kọ́ ràn wá lọ́wọ́ sẹ́yìn. kọ́ ràn wá lọ́wọ́ kọ́ ṣàánú wa àánú la béèrè fún o tipa kó la sọ o but kó ṣàṣàánú àwa náà kọ́ ràn wá lọ́wọ́ káyọ̀ fi jẹun. kí ni ẹ rí sọ lórí ọ̀rọ̀ lockdown tó ṣẹlẹ̀ lù. ṣe rí lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe nǹkan tó le ṣe wá rí àwọn olórí wa pátápátá dékìrí àwọn gan-an ó ní ìgbà tá a sọ pé wọ́n ní kòló kò dé Nàìjíríà lóòótọ́ a mọ̀ pé lóòótọ́ ó débì kan tó ń sọ pé wọ́n ti rí ìjẹ́ wọ́n náà sọ pé ká dúró lé àwọn tó yẹ pé nǹkan kò ṣẹlẹ̀ sí tán dúró lé ó ní ohun tí ìjọba gbé ṣe fún wọn ẹ tí wọ́n wo ìgbà tá a tún gbọ́ ẹni tí ò tiẹ̀ kàwé tí ò gbọ́ nǹkan kan à ń gbọ́ pé wọ́n ní àwọn kan wọ́n náà volunteer owó tó volunteer níbo ló wà tó fi sọ pé kọ́ gbélé ṣé èèyàn gan kò tó lè tó apá àwọn èèyàn nígbà tó hàn lè lo oúnjẹ jẹ tó hàn lè gbé wọn ní kọ́ dúró lé tó hàn jáde kọ́kọ́ ṣáà náà máa jẹ nǹkan náà máa jẹ tí ó fi sọ pé wọ́n kò lóní kọ́ sọ pé kọ́ ní ká má jáde ṣé ìhun tó fi ní ká dúró lè yẹn ṣé kò dáa ẹ jẹ́ ká wà náà ká fi ṣírò ara wa wò àwọn. so kí ni nǹkan tó fẹ́ kí ìjọba ṣe fún yín gangan. tó fẹ́ kí ìjọba ṣe ni pé ó ní ẹ wo èmi ò rí ọ̀rọ̀ pé kò ló ṣe kankan níbí báyìí ibẹ̀ tí ẹ jẹ́ kó olúkálukú ẹ àti jẹ́ àti mú àwọn èèyàn wa òun ló ṣe kókó
ètò ẹlòmíì wá sí wọ́n sọ pé olè kí ló fà tó lè fi wà ètò ìgbà tó yẹ pé wọ́n jẹ wọ́n rí ọ̀nà tó lè gbà tó lè fi jẹun wọ́n stop ẹ̀ ó ní kò ń ṣe pé mò ń bọ̀ ní jẹrin kò ń ṣọ̀rọ̀ tẹnu àwọn ọlọ́pàá gan wọ́n tún bẹ̀rẹ̀ sí dá àwọn èèyàn dúró kí ló wà lápò ẹ̀ ṣé kò ló tún ní kí ló wà lápò ẹ̀ yes ìtorí ìgbà tó sọ pé kán dúró lé àwọn tó ń lọ pé wọ́n tún ní kán lọ máa dáàbò bò yìí wọ́n tún ṣe kí àwọn kan tún ṣe kí ló wà lápò ẹ̀ wọ́n tún ń jẹ́ ìyàlẹ̀ òní ṣé ẹni tó wà náà àtijọ́ àti mú káàkiri ẹjọ́ àṣesọ yìí náà ń ta òní àríwá lójijì àrílínú òjijì irọ́ ni kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe fún wa ìtorí olówó wa àwọn gan-an tó wá mú wa lẹ́rú àwọn náà mú wa lẹ́rú.